Wọ́n fẹ́ta ìkọlọ́wọlé mọ́jà ìdíye lámúlò ilé gbogbo nílẹ̀ Ìbàdàn. Mo kí gbogbo ẹ̀yin tí àwọn wà nílé ní ìlú Ìbàdàn àti gbogbo agbègbè rẹ̀ tóbi káàkiri gbogbo àgbáyé tá a mọ̀ pé gbogbo alájọ́ ń ṣe ìlú òkè ní ìgbàgbé Olúbàdàn wa tuntun Alhaji Rasheed Akamu Ọládọjà ex-governor former governor. Pósítà ni, bánà ni, iná dídá ni. Just too much. Lọ́pọ̀ wá sọ àwọn èèyàn ńláńlá tó ti wá kí bàbá wa wọ́n tó dọ̀gbọ́ èlú ẹgbẹ́ dára gan. Bàbá àpò ti wà nílùú báyìí nísìnyí tó gbé ní pẹ́sẹ̀ntì Nàìjíríà. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà wa ni pé kọ́lọ́ jẹ́ mi wọ́n gùn fún wa. Gbogbo àwa náà táwọn ń bárì kùtù wá táwa nílẹ̀ ní méjì àti agbẹ́lẹ́kọ̀ọ́ kan ni wá. Àgbẹ̀lẹ̀ kọ́lọ́ ń torí tí a ní òkàkè. Torí bàbá wa tí à ń ṣàjọyọ̀ wọn lénìí wọ́n gbàjí làwọn náà kọ́ jẹ wọ́n tó débi tí wọ́n dé yìí ní àbálọ́fà náà ti jẹ mọ́jàjì ìdíje Olúbàdàn. Tọ́lẹ̀ wà ní ètò Ìbàdàn níbi ẹni tó bá jẹ mọ́jàjì yóò jẹ Olúbàdàn kọ́lọ̀ kó lọ rẹ̀ ní tiwa náà lọ́jọ́ àwọn òkàjọ Ìbàdàn. Lẹ́yìn mọ́jàjì ọ̀sẹ̀ ipò wo ló tún kàn tó di Olúbàdàn? Àwọn ipò pọ̀ lọ rẹpẹtẹ lábẹ́ àbọ̀ pọ̀ ní mọ́jàjì yóò bọ̀ sí jagun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìdílé máa fi fún báyìí. Ẹ ṣeun gan ni sáà. Àgbàyẹ bá wa ṣàdúrà fún kábíyèsí àti gbogbo àwọn ọmọ Ìbàdàn tó ń wò yìí nílé lóko. Sílẹ̀ bíà fún ọba wa tuntun bàbá wa olóríire sẹ́nitọ́ gọ́fúnọ̀ Rasheed Adéwọ̀lú Àkànmú Ọlábọjà wọ́n jẹ́ mi wọ́n gùn o. Ọlọ́run jẹ́ àríwọ̀ pẹ́ o. Lára Ọlọ́run bìọ́. Mẹ́wàá tó kún bẹ́ẹ̀. Lọ́sàn-án ní Olúbàdàn tó gbogbo ọdún tó gbogbo bẹ́ẹ̀. Abẹ́kẹ́mi. Ọdún láyé, torí pé àwọn ọdún kan fi ń bú wa, wọ́n lọ bá Ìbàdàn pẹ́. Ọdún bá nìkan ọdún mẹ́wàá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu mẹ́lò. Ẹ̀dọ́ máa gbé ìṣọdún mẹ́wàá. Ọlọ́run wò, ìjọba Ọládọjà ti tí ọ̀nà ẹ̀yá mi. 1944 la bí wọn. Wọ́n ní Olúbàdàn 44 nílẹ̀ Ìbàdàn lónìí. Ọlọ́run wọn lágbọ́kànlé èèyàn ni wọ́n. Wọn náà ló bẹ̀ ṣe wọ́n bẹ́ẹ̀. Wọ́n jagun ojúmọ́ lóríṣiríṣi nǹkan. Orí tí ọba dábẹ́ ni àwọn tó lọ ẹ̀gbọ́n tó lè ti balẹ̀ dé ìgbà ògbóbẹ̀ ní ti wá wọ́n ló fẹ́ ní ọlẹ́ ìbòmú Ọlọ́run ò wọ́n ti wọ́n tẹ́rí gbadé lónìí Ọlọ́run jẹ́ mi wọ́n gùn bẹ́ẹ̀ ìlú ajá rí wọn fẹ́. Torí pé wọ́n ṣàdúrà fún wọn bẹ́ẹ̀ bá mọ̀ wípé oore tẹ́ni pé òdìbò wọn níwájú Ọlọ́run kò ní bí náà tó rí ẹ̀bá dé. Ó kọ́lọ̀ kó wọn náà wọn gẹ́gẹ́ bí tiwọn náà dé ìgbà wọn ló ti ti gbogbo alára àtòmílé àtàlélé.